A dupe fun akoda aseba seda oba ti nje mi ni gbengbeleko ti dabi owu ogo ni furuko ene to laye atorun oruko temi na ni soje abi ojola pelu yin lori eto yin nikan ni yi ogbomoso la wa leto te ngbo lowo lowo ogbomoso la wa leto te ngbo lowo lowo okan lara awon omo wa omo lo je si anba mi ti mo ngba lalejo leni sugbon si awa baba ni won je JB Adigun retired vice marshal JB Adigun retired ti won je akogun ni ti ile ogbomoso won ni ka ma fanre ogo ilu yi loruko ayoka foundation ati egbe ti oluwa so pe awon ni won je alaga fun iyen ODDA agbarejopo awon omo ilu ogbomoso tan fe ire ilu ogbomoso emi nikan ko mo wa le agbara oluwa se wa nbi kekere ode wa mi ba yi ah daddy mi e la ko sari ya mi lo ko yin alagba ajibi jacob adewumi won wa pelu ba mi ti o je pe ko si baba pere akolin a fi da lale garaga ni eni abasi balaba o na ni baba ki to de pe won ni pe to ki won ti e ki wa ka si bere on to wa lode loni e je ki un gba bi wole yo mo ya won kan ma foko pere ni mo ngba lalejo ba mi towo e dakun e ba n ki ara ile ke si daruko yin aku ojo isimi le ni o adupe o oluwa olorun olodumare yo je ka se pupo re ase o isimi keji ninu odun tutun e ta bere yi isimi ayo ni o je fun wa ami o ami o oruko mi ni Samuel Babatunde Oye banji ama okeji ale toke lerin logbomoso ale toke lerin logbomoso e je ka ti ibere pepe mo mu oro yi so okelerin ibolo ti se wa bo lo kelerin si je logbomoso ibi ta npe logbomoso leni oke lerin lo ti bere ibi ta npe logbomoso lone oke lerin lo ti bere nitori pe ale oko iti mo nje to te oke lerin mo koko de lu ogbomoso ni nkan bi edegbeta odun seyin edegbeta odun seyin ibo ni ale ti wa ale wa latoke oya tapa ni tapa le npe bẹni ki to reje na kekere ode ba se dako tapa le npe ndako sun meyin mi bi banki tapa le npe emi ti sun fun o ba na won siwaju bi a je pe gbogbo eyan ma dapa yo ma dapa le npe anu mi ni omoye yoga eyin lo ma do bi godo godo ma re ro agogo do ma do mi te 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 ri be ro aroja ọjọ́ ọ̀dápà bá bú wọn ní ẹbá wọn òtútù òwú ẹ̀yìn lọ máa fara oníṣọ̀ wọn ọmọ òtútù òwú sọ̀pọ̀ ẹ̀ṣẹ̀ mo dúpẹ́ kábíyèsí àálẹ̀ tògbómọṣọ́
e fu ojo mete mo ku ati ile gbogbo si o si nkankan awon omode yin go se won be lala via ara ole bi mo ba wo ni joja se mo fun gbogbo wa e se mo dupe osupa ogbo mo so ni yin olohun oba o ni je wo lo se gan gbogbo se iwaju waju lo leyin o mo lo ba mi ati fun olohun oba o ni je aderu eyin Je suis un peu plus jeune. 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 Je Oma a fokopiri. Ehe to tumo si pe ode to gboju gboju ode to gboya ale do gbo ma so se erin po ni gbaun se erin po ni gbaun ninu gbo nla on ni o fi npe loke lerin ni be ni iju iju igbo iju tun ya tin ba pe nkan ni iju eyin to ju gbo lo iju ni gbogbo be to di gagaga ni gba na to je pe erin lo wa nbe se nte an wi ni pe awon alale oke lerin wa laya lati ma dojo ko erin bo jo gboju ode ni o gboju ode ninu gbo ilerin o gboju ode ninu gbo ilerin e ti so fun wa wi pe erin ni won pa awon ipera kekeke nu abi bi abaka le meji bayi ah ale ke lo leyin lo lo bayi lori te isedale le ni eji emi ni e ba so ma ju die emi ni ekerin la eyin le kerin la lori ite ale on tori mi do ba ti wa lori te ba nla yin on lo bi ogba odun 1992 lo lon ti fi idi yen kale sori te baba nla yin e je ki mo mo pe oba ki ni esin kan sugbon bo ti wule ore elin te yin gangan gbe lo bi ojulowo o ti mo mo ni sugbon je nbe tori awon ti ngbo wa nlu esin wo leyin gbe lowo gbogbo e le ko mara sugbon ewo leyin gbe lo gan ni pato ni tele sinde omo leyin Jesu Kristi ni latile be ni ti won si mu nkankan mi mo te mu nkankan mi mo bi aba juwe oke lerin ni fife ibu atoro nje le juwe re fun wa ni fife atoro ibo le a le so pe o bere nbi o o fe de bi o o pari si bi o aye lo di tube ti gambari sun to sun rara don ana nbi a pe loke leri lo lowo otun lowo otun bayi ilu ju lala lo bayi Yaku lala ibi awon to ba mi ilu ogbon so ngba to ba yin ni mo ba pa ala akan die atogun lola ni ha to on sile on jeru ni o sile njeru ni ati orisa tolu on sapanu igba yen lohun nigba nlohun le ba pala nigba nlohun to adupe lowo olorun awa wa laye todi oni ta waye aba kale ni tere jitere lati igba ti aye ti lajubo awon ohun ogowo lale mo toka si to ti wa loke lerin to so okele ni di ape wa wo ba mi o pa die e mo la fun wa ki ayore o to daye olaju bayi ka to ni ru anfani eti adebayo mo opado ngbe kale alawo akala
chokoton kwa jifa radio tan pe radio fusion radio fusion e gbaun ben oke le ni lo fi di kale radio e yo kan akoko ti gbogbo ilu gbo oke le ni lo fi di kale si yen lo mu tan ko ri ngba na bo le ti ko asese de radio Oke le le yasi Asese de radio Oke le le yasi Pe ba fe gba na E ko leta si Soke le ni o E te wa yase ti ele ni won di agba na ti an fi ma jo lo le oko nu ti an fi jo le oko nu ase de radio oke lere lo yasi ko yasi bomi oke tente na ni nkan mi wo la ton ri ton je ogo ni telesin bi a ri pe ijo akoko to je to ni te bomi e o oke lere na lo wa eyin de die bi igba odun ngba te sin christiani de to de ah en kamiwo la ton ri pe a si sowo lawon le taja ta le to da bi bon gbaju gbaja oke lerin ni ola le yen store lale esto nigba na long won tan le triki sibe ti gbogbo eyan wa o wa naju be adupe o da pe motorasi akoko ti an ko ta nilu gbomoso oke lerin na ni oke lerin ni o ran ti oruko baba mo ni woli ni ipe atoba ti yo fi motorasi sun e doke lerin be ni e doke oro ti jagun jagun ko e ti so pe akikanju ode ni baba nla yin ogun jija nko bo ni se yana ni kale npa ni e jagun eni ta pe lo gboju ode ninu gbo elerin eni ti koju eni ti koju efan eyan o le je kekere fun jagun jagun ogun oko wari ogun oko wari ndube kan ti mo ti e ka mo gbo pe ogun ti won ja gbeyin lati le Fulani pada oke ni won ti dira lo ben oke le ni won ti dira lo a je pe akikanju ni ka mo pe awon a le oke le re ba mi a je ki n so bayi wi pe lo lo bayi awon akikanju omo wo mo mo sugbon fe ke so tori mo nkan to fi keyin ju temi mo oni pythos awon alufa olo fi won keyin gan leyin awon alufa ara won ni oga mi ni ko se nbe ayo ajala se elis fun wa lawon omo ologo ti won si gbogbo okelerin ga ti won ti ilu okelerin wa adupe lopolopo lowo olorun so mo ta yebi la yo ma pon alawon omo Olorun ti fun lori ofe ti an ti gboye ijinle ninu iwe awon professor awon te je dokita lori siris awon to je lawyer to gbajugbaja awon to ti sun awon to si tun wa kana Olorun Olodumare o ba mi da won si ko tun pese awon mi ko tun kun wa ami en bi ba ko le yin bi ti en gbe ti ba n lo safe won kan le ba mi jokoton kun ajifa omo yin ni alawo akala ati esoro nro le adupe ori oro okeleri na la so lo lo ba ipo wo okeleri wa nu tesiwaju ni lo gbomoso adupe lodo olorun ma pa ju lo nigba to olorun ti fun mi lori ofe ati dori alefa gbianju olorun si fun wa si iyo ki wa yin re pogun be beeni ibahun mi o je yin ni ke ki so so pe awon idagbasoke ta ti ri loke eleni lowo ogba te ti de be ko ma je pe enu ara mi na won fi
temi ba nso won le pe mi ti gba nkan kan lowo yin ife ki tin ba ti soju opo le awon omo oke lerin awon ma foko perin ti won ba pe wole ife ki won so fun won tori pe baba se pade ajo ipinle ta se pade egbe obinrin bamtisi ba dokele ni aforibale ba dokele ni aforibale office ba mi akala gan okele ni nowa ko to di pe won o ti e wa si oju opo sile mo ki akogun JB Adigo retired ti won je ajago fayeti ninu ogun ofurufu awon ni won ni ka ma gbe ilu yi laruge lori eto ye mo ki kuti to je alakitiyan ASK ti won je alakitiyan fun eto yi ti en gbo lowo lowo loruko Ayoka Foundation ti won si atileyin fun awon opo atawon to ku die ka to fun ke awon na ni won gbe eto yi kale mo ki won lopolopo kekere ode o to kan tori wi pe Yoruba o so pe oruko mo ni janu omo dakun to ba nki awon ba mi die awon ma foko pere to ba nki ni dakun Olorun wu apo papo mo ra won Oba pataki ni ilu ogbomoso mo dupe osupa le je oba oni je olosan gan owo olohun oba oni ji ohun be ni bi o si ru eledumare oba oni ji oge lai lai gbogbo eniyan be ko so di oba oni je won o jabo mo wa lowo lo lai lai waju waju ni gbogbo wa o ma lo ba mi ati oba o se o se o se o se nkabo kekere ode adupe odo yin na fo yan mo wa ngba foya mo si nko laye to ita tun ri logomo so re o adupe lowo olodun ba mi ibasepo yin pelu awon baba wa logomo so fun igbe laruge isi logo logomo so bawo lo se ri ibasepo yen o damaran pelu awon to ku fun igbega logomo so olodun lodumare yo si ana wa lowo ami adua ta ngba ni pe ohun ti o ti ji o damaran tan kolon ba wa yanju e olorun si ti o damaran sugbon bi o ku die si adupe lowo lo wa fe dupe lowo ajagun feyin ti ofurufu adigun to gbe eto yi kale waju yomolo ti re ma de si ai ni le baba kamo ni le ya ni an ti bi baba re mo si fa oladiya re lokele ojo ma mo re fuwa ba le mo si fa wan jejo eyin ya e wa loni adupe ba mi go se ngbo o ile ya lo yi kan loni o adupe lowo eledumare olorun se ba to awa mo gbomoso nile loko loko leyin odi mo fe ke wa pe bayi e ba nki ba mi o e ba si ni bere kan e be be lowo ba mi a le okilerin akoko nu awon alongo ti mo gba 09051645488 o ma fo ko perin lo wa lori eto 09051645438 nje be bere bere kan lowo e bere loyin oba lo e pe si 07032880939 07032880939 ngo si gbe ni bi hello hello a n gbo yin o e ku eto e seun akini e seun papa ju lo baba wa ko e pe wa se ni eto adupe olorun lora emi wa ami o ayé wọn ò ní gbàgbé
àdúgbò pàápàá lọ bàbá wa Abíọ̀jẹ́là. Ọmọ yẹn ni o. Ìpè yín máa wúyàn lórí púpọ̀ gbáà. Adúpẹ́. Àwa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Kánà tó gbé ilé iṣẹ́ ìjọ kalẹ̀. Adúpẹ́. Ọlọ́run ó bí wọn bá wa jẹ̀là. Àmì o, àmì o. Mo kí yín nítorí èmi ò ṣe ọmọ ògbómọ̀ṣọ́ mo kà ní ògbómọ̀ṣọ́ nígbà pamọ́gbé ni mo gbé. Adúpẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí bàbá ṣe ń sọ nípa ìfẹ́ òkè lórí rẹ̀. Kò sí rọ́mbẹ̀. Àwa náà a gbọ́dún bá àwọn nǹkan tí bàbá ń sọ yẹn. Adúpẹ́. Ọlọ́run yóò bẹ̀ wọ́n síwájú. Àmì ẹ ṣe mú dúpẹ́ o. Àgbàgbà Adéna Fátọ̀yọ́ AKA Nàìjíríà Fádùá. Fátọ̀yọ́ làwọn ti ń pè wá. Ẹ ṣe adúpẹ́ o. Adúpẹ́ ẹ ṣeun. Wọn ò lè ṣe kán mọ́ gbọ́ ètò tèmi Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. 07032880939 tẹ̀sítì ti ń pè ṣùgbọ́n ìpín ló ń kọlura wọn. Ẹnìkan kó má fíláṣì ní ìsìn ọba lẹ̀ ń fíláṣì tí ẹ bá sọ́ra yín o. Ẹ sọ́ra ẹ dákun. Hello. Hello Kalẹ. Ẹ mọ̀ Kalẹ orúkọ yín o. Orúkọ mi ni Bíríkì Àti. Láti bò. Láti ìlú Ògbómọ̀ṣọ́ lọ́jà Gbó. Ọjà Gbó Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ni, mo kí bàbá wa Kọ́lọ́njé kan pẹ́ fún wa. Àmì o. Gbogbo ọ̀tọ̀gbọ́n sọ yẹn. Àwa kéré o bọ̀ gbogbo ẹ̀ láàrí bíi T-Fed. Ọlọ́run òjò wọn pẹ́ fún wa. Àmì o. Àwọn ń gbàdúrà pé ìlọsíwájú ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run òjò tẹ̀síwájú. Àmì. Bàbá wa Láwọ́ Akálà náà Ọlọ́run ní pa wọ́n fún wa ní ìsìn. Ọlọ́run lọ rẹ̀ ní wọn. Àmì o, àmì o. Àwa fi gbogbo àwọn ọmọ òkèlè ilé ẹ̀yìn ọlé Ọlọ́run lọ. Mo tán wà lókè òkun Ọlọ́run mọ̀ wà pẹ̀lú wọn. Àmì o, àmì o. Kí wọ́n wálé kí gbogbo wọn náà kán tó wá fi wá ṣe gbogbo irú nǹkan sọ yìí. Kó má di ohun tó parẹ́. Adúpẹ́. Ká rí àwọn oríṣiríṣi kan lè. Ọlọ́run ràn wá lọ́wọ́. Àmì o, àmì o. Lẹ́ẹ̀kan sí mo kí bàbá wa yìí tó ń ṣètò náà. Ẹ ṣeun, mo dúpẹ́ ọmọ yín. Mo ti kí bàbá náà Ọlọ́run òjò wọn pẹ́ fún wa. Àmì o, àmì ẹ ṣeun, ẹ ṣeun. Ó dáa náà ta, ó dáa ọ̀tá. Abala ń gbé cement company bọ̀, ṣé òkèlè rí bí gbà? Ẹ rí bí gbà? Cement company àbí? Kò sí company tí ń bọ̀ tí. Kò sí. Bẹ́ẹ̀ni, kò sí tí ń bọ̀ nílẹ̀. Ayé gbà. Adúpẹ́. Hello. Hello. Kúrọ̀ lẹ orúkọ yín sá o. Orúkọ mi ni Ọ̀nàrìbó Adéjúrú Ayọ́lá. Ẹ ṣeun. Ẹ pẹ̀tọ́ àti bàbá. Ẹ ṣeun Adúpẹ́. Ibi gíga láyé wọn. Àmì o, àmì ẹ ṣeun o. Ilé Ògbómọ̀ṣọ́ dàgbà ti wá rẹ̀. Àmì ẹ ṣeun o, ẹ ṣeun o. Ìṣẹ̀rẹ̀ náà dàgbà. Àmì ẹ ṣeun o, ẹ ṣeun o. Hello. Hello. Ẹ mọ kúrọ̀ lẹ o. Ẹ ká lẹ́sà o. Diakoni ńlá. Inú mi tó ti mo wọlé o. Adúpẹ́, Adúpẹ́ o. Olúwọ̀mọ̀ tẹ̀yìn síwájú. Àmì orúkọ ti yín ní kíkún. Orúkọ tèmi ni Tẹ́sítọ́nì Adéṣọ́kan Ọmọdélakùn. Adúpẹ́ Tẹ́sítínù. Ẹ máa kí bá mi kábíyèsí Alẹ́ òkèlè. Wọ́n ń gbọ́ o. Kábíyèsí mo kí yín o. Tẹ́sí. Ẹni yóò gùn lórúkọ Jésù. Àmì Jésù. Àkókò yín ọ̀pọ̀lọpọ̀ oore ló ti wò kélé ní ọ̀pọ̀lọpọ̀ oore ló ti wọ ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ dáhùn sódì ẹ̀ fún mi bẹ́ẹ̀ jọ. Ọ̀pọ̀lọpọ̀ oore ó tó wọ ìlú Ògbómọ̀ṣọ́. Àmì o, àmì àmì. Kò ní rẹ̀yìn lórúkọ Jésù. Ẹ ṣeun, ẹ ṣeun, dúpẹ́ o. Ẹ kú ètò. Ẹ ṣeun, ẹ ṣeun, diakoni mi. Ọba dáadáa ni kábíyèsí Alẹ́ òkèlè ni o. Bẹ́ẹ̀ ni àbá tí ń tọ́jú àwọn opó. Adúpẹ́. Hello. Hello. Ẹ kalẹ̀ orúkọ yín o. Ẹ kalẹ̀ Ọ̀nàrìbó Adéjúmọ̀ náà ló sọ̀rọ̀. Ẹ ṣeun. Mo fẹ́ bèrè ìbéèrè kan. Ẹ dákun ẹ bèrè tábà lè dáhùn rẹ̀. A rí pé pàtí ọ̀tá ní ilẹ̀. Òkèlérin àmọ̀bìtílẹ̀ wọn wà. Àmì ìmọ̀bìtílẹ̀ wọn wà. Ń gbọ́ bá mi. A mọ̀ pé alátàní ilẹ̀. Ń gbọ́ bó lẹ̀ ti wá wá o. Òkèlérin náà ní ilẹ̀ òkèlérin wà. Ń gbọ́ ẹ bá ń dáhùn, ẹ dákun. Gbogbo ibi tó di Federal Low Cost Housing lénìí. Ilẹ̀ òkèlérin. Ilẹ̀ òkèlérin ni. Blind Center. Ilẹ̀ òkèlérin ni. Ilẹ̀ òkèlérin ni. Adéníran. Ilẹ̀ òkèlérin ni. Okè. Ewọ Yakun. Tábà wàrà lẹ̀ ń kọ́ sáré ilé ìrà lọ́dọ̀ yín. Pẹ̀lú ògùn ọlọ́run. Pẹ̀lú ògùn ọlọ́run. For development. For development. For development. Ṣé ẹ ti gbọ́ o?
ẹ kan si alaafin fun itẹsiwaju nikan ile wa e seun. Hello. Hello. Ẹ ma kúrò lé orúkọ yín o. Ẹ kalẹ o. Ẹ seun o. A ti baba wa. Ẹ seun. Lagbara Ọlọrun ọpọlọ náà bí tù wá lókè léèrè kò ní dáhùn lagbara Ọlọrun. Ami o. Ní àsìkò bàbá wa ní oríire kọjá lókè léèrè. Jíjẹ oúnjẹ jì. Tó tún níná tó tún fínà rẹ̀ mọ́lẹ̀ ní ìlànà bàbá wa náà ni. So ọ̀kẹ́ àti ní kí bàbá dá lókè léèrè gbọ́n sọ. Ẹ ṣeun àwọn ọmọ yín náà. Àti bàbá mi àbá wó gùn fún wa lagbara Ọlọrun. Ami o. Ami ami ami. Ami sá ami ẹ mú retí ìpè kan àbí méjì sí láti kú olórí ètò yìí mo ké olùṣègùn kùtì tí wọn jẹ alákìtìyàn fún ètò yìí mo sì kí akọgun tí wọn jẹ ẹni tó ń gbé owó kalẹ kétò yìí máa lọ bá mi ló bá ń pè fún àwọn ọmọ òkèlérin tí wọn ń bẹ lẹyìn òdì kán wá gbé nǹkan ńlá kalẹ ká sí òkèlérin bá ṣe ń kú lórí ètò yìí. Sọjí Abiola Ọ̀yẹ́là Abiọ̀jẹ́là Abiọ̀jẹ́là yóò dára fún ẹ o. Àmì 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 àmì. Gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí àdìgún tó ń gbówó kalẹ̀ láti ṣe kò kárí rẹ̀ yóò dára fún. Àmì àmì. Ìpè wà fún gbogbo ọmọ bíbí òkè eléni nílé lóko lódò lẹ́yìn òdi láti wálé wá lọ́wọ́ nípa ìdàgbàsókè ìlọsíwájú ìmúgbòòrò òkè eléni Ọlọ́run Olódùmarè yóò ràn wọ́n lọ́wọ́. Àmì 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 àmì. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè làmì làákàtó nídàálẹ̀ tí ò bá ní bùjókòó tí ò nílé tí ò ní base tí ìbò ń pè ní base asán ni. Asán ni. Ìpè yìí wà fún yín o mo òkè eléni nílé lóko lódò lẹ́yìn òdi ìwà ni wà ṣàtúnṣe. Àdúpẹ́ tó èmi ò mọ fi eléyìí kú lórí ètò ẹ lè fẹ́ pè mí lẹ́yìn ètò ní ti ògbómọ̀ṣọ́ la wà 07032880939 lẹ́pẹ̀ mí sí kíkẹ́rọ̀ dẹ́ mo kí ọ ẹ̀sìn bá mi ẹ̀dàkùn ó kọ yín lẹ́ẹ̀kan sí ẹ̀dàkùn. Alàgbà Ajíbi Jacob Adéwùmí. Lorúkọ yín Ajíbi Jacob Adéwùmí orúkọ tèmi Sọjí Abiọ̀jẹ́là mo kí bámi alẹ̀ ẹ ṣeun o 07032880939 ní ká pè mí sí lẹ́yìn ètò ó di gbà kan ná àlàáfíà. Dákẹ́ àsìkò òré tó lórí dẹlẹ́mù ìṣúnmọ́ wa gbogbo ẹ̀yìn lọ́ba lọ́ba ládéládé gbogbo olóye lóye gbogbo ẹ̀yìn àgbààgbà òdìyè nílé ni lóko lódò lẹ́yìn òdi. Ẹ sáré tètè wá ẹ dákẹ́ ẹ máa bọ̀ wálé ẹ máa bọ̀ wá wùyọ wa ẹ jẹ́ àfinú lunú ẹ jẹ́ àfikùn lukùn ẹ jẹ́ kí gbogbo wa ẹ jẹ́ àbàmọ̀ràn pọ̀ káwa lójú kan ṣoṣoṣo ká fọwọ́ wa gbé ògbómọ̀ṣọ́ lárugẹ iwájúwájú lọ́pẹ́ bìjẹ́ ògbómọ̀ṣọ́ iwájúwájú ni ó mọ̀ wà ní ó sì mọ̀ lọ ògbómọ̀ṣọ́ iwájú fẹ́rẹ́fẹ́rẹ́ iwájúwájú ńlá mọ̀ lọ àwọn onírèlú ẹ̀yìn